Sorry. Let me get dumb boy.
pidgin ọtí sọrí ẹ máa tí náà mi dọ́ọ̀nù ọ mímí yẹ dọ́ọ̀nù ọ jẹ́sẹ̀ wọ́n tó wà ní ọbẹ̀ jí mi gẹ́fẹ̀rẹ̀ mi wá ó wà ní ọsẹ̀ mi sọrí pidgin ọtí pidgin ọtí mẹ́yì wẹ́wì ó dẹ̀ sọrí kọ́ sọrí mẹ́yì wẹ́wì. I'm put on that chocolate.